ọ̀rọ̀ òṣèlú nípínlẹ̀ Ọ̀ṣun ti di wàhálà o. Wọ́n ti pa àyàn o, kódà èèyàn tí wọ́n pa àti ẹni tí ìkà báyìí, ṣùgbọ́n níta àríkà lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti pa ọ̀dọ́mọkùnrin kan ní ìjọba ìbílẹ̀ Ọláolúwa. Àwọn tí wọ́n pa àyàn àtẹni tí wọ́n pa ẹnu wa kọ́lẹ̀ ti gbọ́, ẹ gbọ́ lẹ́nu àwọn oníǹkan gangan, ẹ wá nǹkan fìdílé. A fi àsìkò yìí sọ fún ìjọba gómìnà Ọ̀ṣun pé ọ̀kan nínú àwọn èèyàn wa tí àwọn APC yìnbọn pa ní ònírè o nítorí tí ọkàn wọn. A wá ń fi àsìkò yìí rọ ìjọba Adémọ́lá Adélékè kí wọ́n bá ní tèkì àsàn lórí ọ̀rọ̀ yìí nítorí pé ó yà wá lẹ́nu. Àwa rọ Adémọ́lá Adélékè wọ́n jọ kí wọ́n bá ní tèkì àsàn lórí ọ̀rọ̀ yìí. Àwa la wà ní local government wa. Àwa la wà ní local government wa, Ọláolúwa local government. Wọ́n jà wá lẹ́nu jẹ́ ti kú àwọn atọ́jú àkàwámọ́. Àwọn ọlọ́pàá náà ti sọ́pọ̀tì wọn láti mọ ẹyin tí a gà. Èmi tí mo dúró tí a gà jù méjì náà yìn sí mi. Àwa ń rọ ìjọba Adémọ́lá Adélékè gbogbo àwọn APC Ọláolúwa ti ẹ dẹ́wò rẹ o. Ọmọ ọlọ́mọ kí ẹ̀yìn ìbọn ti ẹ parí o. Ó sẹ́ bímọ ni o. Ẹjọ́ ẹni sùúrù. Wọ́n tẹ̀sẹ̀ bímọ ni fún ìdí èyí. À ń rọ ìjọba yìí, à ń retí àsàn ní kankan lórí tí wọ́n ṣe fún àyè. A mọ̀ sí agbára wọn ọ̀ka wa o, ṣùgbọ́n àjọ wà lórí ẹ̀. Ọláolúwa local government la wa o. À ń rọ ìjọba wa láti kò mọ́ láti dàgbé lónìí. Agbára Ọlọ́run. Kékeré lè tẹ́ rí yẹn o, kékeré lè tẹ́ rí o, ẹ tún wá wò ń tó ṣẹlẹ̀ ní Borípé náà. Àwọn tí Borípé ń gbà tí wọ́n sún ń tó ṣẹlẹ̀ ní Borípé náà tún wá wò, ẹ farabalẹ̀. Nǹkan tá à ń sọ ìkọlà bá máa sọ torí wọ́n wọlé heavily pẹ̀lú àṣírí ẹni bà àti Àtìbáníkì ló kó wọn wọlé, wọ́n sì pa méjì nínú ọmọ PDP, wọ́n ń tọ́jú kan lọ́wọ́, wọ́n tọ́jú ọmọ méjì lọ́wọ́, wọ́n wíwọlé tán wọlé wọ́n lé gbogbo àwọn ọmọ wa pátápátá pẹ̀lú ìbọn débi pé àwọn tó jẹ́ ọ́fíìsà ẹ̀yìn former gọ́vnà wa àwọn náà jáde pẹ̀lú ìbọn pẹ̀lú ilox méjì tí wọ́n yìnbọn, wọ́n kó ọmọ wa kan lọ àìtí mọ̀ bóyá ọmọ wa yẹn ti ráyè jáde, kódà kí wọ́n ti ráyè jáde wọ́n kó wọn lọ, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí a ti padà sínú àmọ́bí tó kó wọn lọ, gbogbo ọmọ atọ́pọ̀ àmọ́bí tó kó wọn lọ, but lọ́wọ́lọ́wọ́ báyìí a ti padà sínú local government wa báyìí. A wá fẹ́ dúró tán pé gbogbo bó ṣubú kó rí àwọn bá wa náà lé. Ẹ ṣeun. PDP power, PDP power jọ. Ẹ wá wo ẹni ẹ̀ worú ọ̀dọ́mọkùnrin tó pàdánù ẹ̀mí rẹ̀, pàápàá jùlọ eléyìí tí wọ́n sọ pé ìyàwó ẹ̀ ó tún ṣe bí ọmọ ni. Ẹ wo tó kó àwọn ẹbí rẹ̀ sí. Ẹ̀yin òbí, ẹ̀yin alágbàtọ́, ẹ mójútó àwọn ọmọ yín o, wọn yóò mọ tẹ̀lé olóṣèlú o. Àti pé ìjà táwọn olóṣèlú ń bára wọn jà ṣé nítorí àwa aráàlú ni àbí fún àpò ara wọn. Àṣejọba ó sì á di pé a máa gbẹ̀mí ara ẹni, a máa dá wàhálà láàrin ìlú. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ bá ní bójú ọ̀rọ̀ yìí o, kọ́kàn aráàlú ó lè balẹ̀ o, kò jù báyìí lọ o.